Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣìríṣì dáadáa ni mo bá yín. Ẹ̀yin obìnrin kan, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé dandan ni wig ni? Ṣé wọ́n sọ fún yín pé tí ẹ bá lo wig, ẹ lè rọ́kùnrin àbí ẹ lè beautiful? Complex ti ba yí ọ̀pọ̀lọpọ̀ yín jẹ́. Òun ló mú yín kẹ́ wà desperate débi wípé wig tẹ́ máa dé sórí tí ọ̀pọ̀lọpọ̀ yín máa ń dé sórí, ṣe ló máa ń dàbí irun òbò arúgbó. Ọ̀pọ̀lọpọ̀ yín á dé wíìgì sórí á dàbí jàǹkárìwọ̀, ìmí á tún dé wíìgì sórí á dàbí kọ̀ǹkọ̀ tí wọ́n fi ń wẹ ìwẹ̀ ìṣẹ́gun létí odò tó ń ṣàn. Kí ló dé tẹ́ ṣe rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ bá máa dé wíìgì sórí ṣé dandan ni àwọn wíìgì tí àǹtí Yétúndé ò lò mọ́, àǹtí Chizomo ò lò mọ́, ẹ wá lọ gbà á? Àwọn wíìgì tí àlùbáríkà rẹ̀ ti lọ, táyé ẹ̀ ti bàjẹ́, tó ti tango níbi ẹnu, àwọn wíìgì tẹ́ pé wàá dé sórí gan, irun tí ẹ lọ́rùn fún ẹ gan ó bẹ́tà wíìgì tó dé sórí. Àwọn wíìgì tó máa dàbí wípé ayé ti fẹ́ parẹ́, ẹ wá dé sórí tí wọ́n máa dàbí irun òbò arúgbó, tó máa dàbí àwọn kọ̀ǹkọ̀ tí wọ́n fi ń wẹ ìwẹ̀ ìṣẹ́gun létí odò ṣíṣàn ff. Ìmí á dàbí kọ̀ǹkọ̀ tí wọ́n fi ń bóra fún ọmọ tuntun, tó ṣe fi bóra tọ́ fọmọ tuntun. Bẹ́ẹ̀ làwọn wíìgì yẹn ṣe rí lórí yín. A ti tango àwọn àlòkù wig, àwọn wig tó fẹ́ dànù tẹ́ máa tọrọ lọ́wọ́ oní wig. Ṣé dandan ni kẹ́ lo wig ni? Ṣé wọ́n sọ fún yín pé tẹ́ ẹ bá lo wig ẹ lè beautiful ni? Àwọn ọkùnrin míì gan wọ́n máa ń fẹ́ láti rí ìlà orí ìyàwó wọn báyìí, kí ìlà yẹn wọ́n máa ń fẹ́ láti rí ní àwọn ọkùnrin míì, ó máa ń move wọn. Ọ̀pọ̀lọpọ̀ yóò ní mọ nǹkan tọ́kọ yín fẹ́, ẹ kọ̀ rí pé wọ́n ń ṣe, ẹ máa follow trend. Ẹ rí pé wọ́n ṣe, ẹ máa follow trend. Ẹ fẹ́ kí ẹ nípa nǹkan tó ní akẹ́yìn náà ṣáà ti dé nǹkan sórí, kẹ dé gàǹkárìwọ̀ sórí, kẹ dérun gbọ̀n irun abẹ́ arúgbó sórí, kẹ pè ní wig, kẹ ṣáà ti bá wọn dé wig. Gbogbo ẹwẹ́ àti tango, gbogbo àlùbáríkà wig yẹn á ti lọ. Wig yẹn gan ẹlẹ́dàá yín tẹ bá fi dé á máa ṣépè fún yín ni, nítorí kò ṣe nǹkan tó wọ̀ tí ẹlẹ́dàá yín lẹ fi wọ ẹlẹ́dàá yín. Ṣé dandan ni kẹ́ lo wig ni? Mi ní kóbìnrin má lo wig, bẹ́ẹ̀ tó bá ti ní ojúlówó wig, tó ní owó tó lè fi ra ojúlówó wig tẹ́ pé wọ́n máa rí lórí ẹ̀, àbí wọ́n bá táṣẹ́rẹ́ owó ẹ̀ tó jẹ́ pé wig tó ti lò kù, àbí wig ẹyọ kọ̀ọ̀kan tó jáwọ́ mọ́ lò tí gbogbo ẹ̀ ti tango. Ẹlòmíì lo wig gan brown ẹ̀ di white, ẹlòmíì lo wig gan ó máa rùn, because wig á máa rùn, synthetic ooru á máa mú, á máa làágùn yọ̀bọ̀, gbogbo abíyá rìn, gbogbo abí ẹ mọ̀ pé ooru tó bá ń lọ sínú orí, atẹ́gùn tó bá lọ sínú orí ó ṣiṣẹ́ lára. Wíìgì tó jẹ́ synthetic tó jẹ́ rọ́bà ni, ooru á máa mú orí, gbogbo abíyá máa rùn, gbogbo ara máa rùn. Tó bá lo wíìgì jàǹkárìwọ̀ tó rùn tó ń dọ̀tí, ọkùnrin tíṣẹ̀tì ẹ ti já lẹ́yìn ọrùn ló máa pàdé. Ọkùnrin tí ẹ pé kò ní jẹ́ ju owó àlùbásà lọ ló máa pàdé. Ọkùnrin tó dọ̀tí tí ṣòkòtò ẹ ti já mọ́lẹ̀ ló máa pàdé. Ọkùnrin tí bàtà tí ẹsẹ̀ tí bàtà tó ti jẹ ó ti fún ẹsẹ̀ ní bowleg, òun ló máa pàdé. Ò lè rọ́kùnrin gidi fẹ́, nítorí bá ṣe rìn là ń kó ni. Tí o bá múra ní ìmúra pé poverty ń rùn lára ẹ, ọkùnrin tó máa fi tọ́rọ́ máa lò ẹ́, tá máa fún ẹ ní owó tí ó máa fi òṣì lò ẹ́ ló máa pàdé, tó máa fi pé ọ̀rẹ́ òjú pẹpẹ súpà àtẹja lọ ló máa pàdé. Whereas ó dẹ̀ lè lo irun ẹ lásán kó dì í, kó bá sí mẹ́rin, kó dress ẹ̀, kó dẹ̀ look beautiful ju wíìgì jàǹkárìwọ̀, irun òbò arúgbó, wíìgì kọ̀kọ̀ tó fi ń ṣe, tó máa dàbí kọ̀kọ̀ tó fi ń ṣe ìṣẹ́gun jù lọ, kókó gbé sórí lọ. Ẹnìkan wá rí mi, ó dẹ̀ ń sọ fún mi wípé òun ń wá ọkọ. Mo dẹ̀ ń wò níwájú mi báyìí gẹ́gẹ́ bí obìnrin, mo dẹ̀ ń wò pé èmi gan tí mo jóbìnrin mi lè stand ẹ̀. Torí ngbà mi máa access ẹlòmíì, mo lọ́mọ kan tí mo rí lọ́dọ̀ mọ́ mi, mo wo ọmọ yẹn báyìí bó ṣe rí, mo wá ń béèrè lọ́wọ́ ara mi pé ta ló ń dórú ìwọ ọmọ yìí? Ó dẹ̀ ti bímọ, mo ní ta ló ń dórú ìwọ ọmọ yìí? Gbogbo ara ẹ̀ báyìí kúrukùru ló tóbi rapata òṣì kalẹ̀. Èyí tí mò ń sọ pé wá bá mi, wíìgì tó gbé sórí, mo ń láti wà first láti sọ pé kó tiẹ̀ kọ́kọ́ yọ wíìgì yẹn ná. Nígbà tó yọ wíìgì, tẹ́ bá rí bó ṣe beautiful, irun ẹ̀ dẹ̀ dí, ó dẹ̀ dirun yẹn mọ́lẹ̀, wíìgì yẹn tún cut age ẹ̀. Ẹ mọ̀ pé tẹ́ bá lo wig tí ò bá bá yín lára mu, wíìgì máa hard mọ́ age yín ni, ó máa jẹ́ kẹ́ look older than your age. Ó tẹ́ bá rí bí ó ṣe beautiful pé tó yọ wig, mo ní kó tiẹ̀ yọ wig yẹn náà. Ńgbà tó yọ wig, tẹ́ bá rí bó ṣe fine, bó ṣe beautiful, mo ní wig tẹ́ gbé sórí kò gbádùn, lè rọ́kọ pẹ̀lẹ́lẹ́ yẹ́wú bẹ́ ṣe rí. It look beautiful without your wig. Ó láti yọ wig yẹn, ó ń gan fúnra rẹ̀, ó ju wig yẹn sínú báàgì ni.
àwọn wig míì tẹ́ máa lọ tọrọ tẹ́ máa gbà lọ́wọ́ ẹni tí ò lo wig mọ́ ẹ wá mú yẹn ẹ wá jápọ̀ ẹ wá fi sórí irú ọkùnrin wo ló fẹ́ pàdé yín wig rùn tí wig bá rùn òbó yín á rùn adéyà yín á rùn torí wig tẹ́ gbọ́ sórí ó ti tangle àlùbáríkà wig yẹn ti lọ ojúlówó ẹ ti kúrò ó ti papòdà ẹlòmíà fix weave sórí báyìí ṣe ló máa dàbí ìgbà tí pẹ́pẹ́yẹ fẹ́ bímọ nígbà tí tòlótòló tó fẹ̀dí sílẹ̀ tó fẹ́ yẹyin bẹ́ẹ̀ ni weave tó máa lóhun fix sórí ṣe máa rí ẹ kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí òórùn tó máa jáde ẹ wá ní kọkùnrin má sá fún yín ẹ wá ní kẹ́ má pàdé ọkùnrin tó rùn tó ń wọ boxer ọ̀sẹ̀ méjì ńgbà tó jẹ́ pé ẹ̀yin gan ó ti rí yín lóní dọ̀tí irú èèyàn bíi tiyín lẹ máa pàdé ṣé dandan ni kẹ́ lo wig ni ṣé dandan ni kẹ́ gbé wig sórí mi ì sọ pé gbogbo èèyàn ló máa lo irú oorun tó wà lórí mi natural kò sí weave ẹyẹ kan báyìí níbẹ̀ irun orí mi ni but kò ṣe gbogbo èèyàn ló máa ní irú irun báyìí but natural hair tó bá fún ẹ tó bá fẹ́ lo wig gbìyànjú láti rojú lówó wig tó bá tiẹ̀ lè ra human hair tó lè ra àwọn wig ńláńlá ra wig tó máa look neat lórí ẹ tó máa good kò ṣe wig tó máa wò lórí ẹ tó máa mọ̀ pé ìsídà pé bóyá o lọ mu lórí àtàn àbí wọ́n fún ẹ àbí ẹyọkọ tó o ti rà yìí ó ti tó ọdún 20 lọ́wọ́ ẹ pé òun fipá jayé òun pọ́ pé wọ́n ń trend ìwọ náà fẹ́ trend o mọ̀ bóyá ó máa suit torí ẹ òun náà sáfẹ́ bá wọn belong ó fẹ́ bá wọn jayé wàrás o dẹ̀ ní nǹkan tó wọ́n fi ń ṣe oge yẹn o ṣe fírẹ̀ ẹlẹ́ bọ́ Ọlọ́run ṣe dá ẹ o ṣe fírẹ̀ ẹlẹ́ bí Ọlọ́run ṣe ṣẹ̀dá irun orí ẹ o ṣe fírẹ̀ ẹlẹ́ tó bá ti lówó láti fi ṣoge wig tó lówó láti fi ṣoge weave kàkà tó fi máa wọ wig tó dàbí irun òbò arúgbó tó máa wọ wig tó dàbí kọ̀ǹkọ̀ tí wọ́n fi ń wẹ ìwẹ̀ ìṣẹ́gun lẹ́bàá odò tó ń ṣàn tó máa dàbí wig tí wig ẹ máa dàbí kọ̀ǹkọ̀ tán ṣẹ̀ fi bóra fọ́mọ tuntun òòjọ́ o ò dẹ̀ fi ẹlẹ́dà ẹ lẹ̀ bọ́lọ̀ ṣe dá ẹ kó o fọ irun ẹ kó o lanu ẹ kọ́kọ́ ẹ rí àbí kó o lanu ẹ sí ọ̀nà mẹ́rin ọ̀pọ̀lọpọ̀ yín tí wọ́n bá jókòó lẹ́gbẹ̀ẹ́ yín pẹ̀lú wig òfò tẹ́lẹ̀ ẹ wọ̀ báyìí ó máa pitọ́ sẹ́nu nígbò tó bá dàjà bọ́lẹ̀ báyìí á breathe out torí kò ó máa sẹ́mi ni níbẹ̀ ṣe ń rùn bí n bá rí mi ò kí ń sọ kì í ṣe gbogbo wọn bẹ́ẹ̀ tó bá ti lágbára wig kì í ṣe ọ̀ràn èèyàn ní wig kò ń ṣe dandan ni kó lo wig má bá wọn fẹ́ belong má bá wọn trend tọ́lọ́run bá ti fún ẹ lágbára bá ṣe rìn là ń kó ni ọ̀pọ̀lọpọ̀ yín gangan lẹ ṣokùnfà tẹ́ ẹ̀ fi rọ́kùnrin pè yín torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí ń bá róbìnrin máa wí ìmájì bóbú ẹ̀ ṣe máa rí àwọn ọkùnrin náà máa ìmájì tó bá ti dọ̀tí àwòpọ̀ ní dọ̀tí lélẹ̀ ìbúmbo làwọn ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní do ẹ máa wọ wíìgì tó ti tangle níbi ẹnu ìmí láti bíbá ẹ red ìmí yellow ìmí black ìmí á lọ sílé kíní á lọ ra attachment kan bá àwọn wig ìyẹn á máa yọ bọ̀lọ̀ gbogbo ara á máa ṣomi wàrà so irun tó wà lẹ́lẹ́dà ẹ ó beautiful ju wíìgì lọ níbo lèmi ò lè gbélé ìdè natural hair mi dẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ní àwọn attach nǹkan kan náà mi ò tú báyìí lọ síbi iṣẹ́ rí mo débi iṣẹ́ lálẹ́ àná báyìí wọ́n wò pé ṣé irun tó wà lórí mi rè torí mo máa ń pààkẹ́ ni but gbogbo èèyàn kọ́ ló máa nírú eléyìí gbogbo èèyàn ò dẹ̀ lè nírú eléyìí but ìwọ̀nba tí èyí tó lọ́n bá fún ẹ maintain ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ bàbá mi ló ti fi kinní yẹn kọ́ mi láti ilẹ̀ tó bá ní kí bàbá mi ra attachment ẹyọ kan bọ́ ẹ fún ẹ ó máa ní lára ni a sọ pé owó tó máa fi ra attachment tó máa fi ra weave fún ẹ tó ń bá kó owó yẹn fún ẹ tó bá lọ ná sí orí ara ẹ kò lè kúrò lórí ẹ but attachment wàá sì yọ kúrò wàá sọnù pé but orin iyekíye làwọn lè ná sí irun orí ọmọ àwọn ṣùgbọ́n pé attachment ibẹ̀ ni mo ti mọ̀ pé natural hair mi mi ìdẹ̀ ní kí gbogbo èèyàn gbé natural hair but tó bá fẹ́ lo wig má lọ lo wig táǹtì Yétúndé Òlòmọ́ tó fẹ́ sọnù tó lọ gbà àbí wig táǹtì Chizomo Òlòmọ́ tó fẹ́ sọnù tó lọ gbà àbí ìtò píkì nílé àbí ìtò píkì nílé hairdresser má lọ lórí àwọn wig yẹn ó ń tàbùkù bá yín dandan kọ́ ni wig ẹ má fagídí jayé ẹ má fẹ́ fagídí trend àwọn ọ̀pọ̀lọpọ̀ wig tẹ́ ń lò sórí ṣe ló ń rùn bí irun ṣe ló dàbí irun òbò arúgbó ìmí rùn bí akọ pẹ́pẹ́yẹ àwọn weave-on ẹlòmíì á fix weave-on á ṣèdí á ṣùdí síta báyìí bí ìgbà tí tòlótòló fẹ́ yẹyin kì í ṣe dandan ni wig eye máa fipá jayé nǹkan bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe rìn bẹ́ẹ̀ bá ṣe dẹ́tì àwọn tó dẹ́tì lọ́kùnrin náà lẹ máa rí àwọn oníṣẹ́ẹ̀tì jíjá àwọn oníkiní jíjá lẹ máa rí kẹ́ ẹ lọ change
ẹni tí mo rí mo bá sọ̀rọ̀ inú mi dẹ̀ dùn pé ó yọ wíìgì yẹn lórí tẹ́ bá rí bó ṣe beautiful bẹ́ẹ̀ kó tó tẹ́ bá rí bó ṣe rí pẹ̀lú wíìgì àti no ọkùnrin ògidì ò lè ríru obìnrin bẹ́ẹ̀ kó fẹ́ kì í ṣe dandan ni wig àwọn ọkùnrin míì máa ń fẹ́ rí ìlà irun ẹ̀ báyìí ó máa ń move àwọn ọkùnrin míì ẹ try láti mọrú ọkọ tẹ́ ní àbírú ẹni tẹ́ ní ẹ rìn kẹ́ mọ́ kán rírun yín kó fine tẹ́ bá lo wig kára yín fine kára yín dán sánsan ẹlòmíì gbogbo ẹsẹ̀ lẹ́yìn báyìí ló ti bẹ́ pálapàla á dẹ̀ gbé wíìgì jàǹkárí ìwọ̀ táyé ẹ̀ ti bàjá wọlé wíìgì tó máa ń mú kẹ́ẹ̀dá kó gbàbọ̀dẹ̀ á gbé sórí láwọn wíìgì táyé wọn ti bàjẹ́ tó yẹ pé wọn gbọ́dọ̀ fi ṣépè fún yàn á ti tangu ní gbogbo kìíní ẹ ti rí pé kò àwa fly báyìí ìmí à fly báyìí bí ẹ̀yìn alábàáhùn ẹ lọ jáwọ́ kì í ṣe dandan ni wig kì í ṣe dandan ni wig tẹ́ ẹ bá lówó ẹ má dábàá ẹ lo nǹkan tọ́lọ́run dá mọ́ yín ẹ groom irun yín adẹ́gùn irun mi mo máa ń wet bí plant ni omi àti water based oil àti omi ni mo fi ń wet irun mi bí plant natural hair mi ni gbogbo nǹkan tó wà lórí mi kò sí attachment ẹyọ kan báyìí bẹ́ẹ̀ but gbogbo èèyàn kan ló máa nírú ẹ̀ tó bá dẹ̀ wá fẹ́ lo attachment lójúlówó má lo attachment bẹni tí wọ́n ní kó fipá jayé èyí ni mo mú wá fún yín ní àárọ̀ yìí o Alubarika apartment gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sílé fún summer tẹ́ ẹ fẹ́ lọ fún holiday Alubarika apartment òun ni kí ẹ dìbò fún o fún security fún swimming pool fún regular light 24/7 fún gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ gbogbo ẹ̀ ló wà ní Alubarika apartment and the number láti pè òun náà ni 09025252461 09025252461 08102684582 08102684582 nọ́mbà tẹ́ máa pè nìyẹn Alubarika apartment number 15 Baleshekoni Street Ajao Estate Lagos gbogbo ẹ̀yin tẹ́ bá ń lọlé fún sọ́mà tẹ́ bá pè wọ́n tẹ́ bá dárúkọ bí ó ṣe é ṣe kẹ́ ní discount ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ sabarikolo.com ẹ lọ register ń bẹ ire o ẹ káàárọ̀.